Àjàní olùtàn wa ó wà láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n jọ ń ṣeré ipá wọ́n ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ wọ́n ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ wọ́n ń gbádùn ara wọn ń búra wọn wọ́n ń sára wọn. Bí Dọ́lápọ̀ bá ti pe Àkànmú ní ògbólógbò ìgalà abẹnutọ́sí Àkànmú náà dá pé ògbólógbò ìbejì abẹ́gun lójú ó sì rànràn rẹ̀ jẹ̀gbá tí ń lé ọlọ́tí Dọ́lápọ̀ ní òwì bá Àkànmú náà ní pé tòrò tí ń rìn fùrọ̀ ọ̀pọ̀lọ́ gbọ́wọ́ ó gborí ọmọ odó yàtí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èyí ló ń gbádùn lọ́wọ́ tí wọ́n fi náà pé tó máa bọ́ o Àjàní yọjú sọ́ọ́dẹ o ibẹ̀ la dáyé tá a fi dá a lé lórí ètò ńgbà àpàdé kẹ́yìn Ademola àtàndá àgbà Kukulaja dodoredo òun làmì orí ẹ̀ àyọ̀bẹ̀ sí kà á síwájú láti ojú ewé ìkẹtàdínláàádọ́rin lọ. Bí wọ́n ti ń kí ara wọn báyìí tí àwa sì ń rẹ́rìn ni mo gbọ́ tí wọ́n pè mí láti ọ̀dẹ̀ wa inú bí mi pọ̀ nítorí pé kíni nítorí pé mò ń gbádùn oríṣiríṣi oríkì tí wọ́n ń kíra wọn wọ̀nyí lọ́wọ́ ni. Bí mo ti wọlé mo bá Àyọ̀ká tó gunnu kalẹ̀ lórí àpótí kan mo bá ìyá mi ó ń ya ẹja gbígbẹ sómi bàbá mi òun rọ̀gbọ̀kú lórí tìmùtìmù aláwọ̀ rẹ̀ ìyá mi kí n wá lọ ata kékeré kan mo ní èmi ò lè lọ́ta o igbe kì í ṣiṣẹ́ ọmọkùnrin ni láti máa lọ́ta mo ní ebi mo ti ṣẹ́gi tó yẹ kí n ṣẹ́ èmi ò lè lọ́ta mọ́ o ìyá mi wá dànù lọ́ba ní dákẹ́ Àjàní ebá mọ̀ pé àìpé ọ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹbẹ́gbọ̀n rẹ̀ náà ní sì ń bínú èmi sì eré mo ti fọwọ́ kan yagi kò ṣeé lọ́ta kò sẹ́ni tó tún lè bá a lọ dákun ọba a lọ ni o. Ààrẹ tí à ń ṣe níta ó ti wọ̀ ń lójújù wọn ò fẹ́ dúró lọ tabú tí wù ọmọ mo sáà ń kún yọmọyọmọ bí òkú àgàn ni bàbá mi lọ ké mọ́ mi pàrà ó ní kí n gbọ́ lọ kíá kí n lọ́ta náà èmi ìbá bàbá mi jiyàn kò ráyè àròyé tó bẹ́ẹ̀ bí n bá pẹ́ ó lè lọ́rẹ́ lọ ìyá mi nìkan ni mo lè bá jiyàn a lè jọ máa fọ̀rọ̀ mọ́ra wa lọ́wọ́ torí pé òun ètí ẹ̀ fẹ́ nà mí rárá bí tí wù ọmọ ṣùgbọ́n bàbá mi kò gbéregbé o yọ nàlú ẹ̀ nípa tiẹ̀ ni mo gbé ata mo ń lọ lọ́wọ́ bàbá mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ ó ní ọ̀rọ̀ ọkọ Àyọ̀ká yìí kò á yé mi mọ́ o wọ́n dájọ́ pé àwọn ń bọ̀ wá mọ́mọ́ wọ́n yẹ lọ́dún tó kọjá kó tó di pé wọ́n wá wọ́n tún bẹ̀rẹ̀ à ń yẹjọ́ lórí ìsanlé lórí èyí mímọ́ ọ̀hún rádaràda ni a ṣe èyí tó jẹ́ wá ń kọ́ mí lóminú ni pé ọmọ sì ń sọ lójoojúmọ́ wípé alóhùn ọ̀fẹ́ ọkùnrin ìṣe ọ wá dàbí ẹni pé àṣà ń tì í bọ̀ lọ́rùn ni bẹ́ẹ̀ ni èmi sì ti ń sọ láti bẹ̀rẹ̀ o ìwọ ìyá rẹ̀ ó sì ń sọ pé bọ́ bá yá ọkàn rẹ̀ yóò yí padà inú rẹ̀ ó dùn sí kò mọ̀ dàbí ẹni pé inú rẹ̀ mọ̀ dùn sí àbí pé inú rẹ̀ ti fẹ́ dùn sí àbí pé inú rẹ̀ ti dùn sí kì bá dá o kẹ́rù dáadáa o ó dàbí ẹni pé ìwọ ìyá ẹ̀ àti katikíìsì nìkan lẹ fẹ́ kí ọ̀rọ̀ náà rí bẹ́ẹ̀ ọmọ yìí ọ̀fẹ́ o kò fẹ́ o mo ti ń wòye o kò fẹ́ o bàbá ti dọ́rọ̀ ẹ̀ lẹ̀ ni màá bínú ṣe ìbíwọ̀ náà rí bó ti ṣe nígbà mímọ́ kó tó di pé ọ̀rọ̀ wà á di pé yóò bọ̀wọ́ orí èmi ò sọ fún àwọn onítàn kí wọ́n ní sùúrù ṣá o ìyá mi ní bàbá adé lọ́dún ẹ má sọ báyìí mọ́ o bàbá mi ní ká má sọ bó o mọ́ ká má sọ báwo mọ́ èmi èso ń jẹkújẹ o ìyá mi ní kò sọ̀rọ̀ jẹkújẹ ń bẹ o
kò sí ọ̀rọ̀ jẹkújẹ ń bẹ o, gbogbo ọmọge ní kọ́kọ́ máa ń ṣe bẹ́ẹ̀ o, kò sí èyí tí sáré dìmọ́kọ o, ọ̀rọ̀ náà láàmú bá sọ, láàmú sọ fún o, láàmú fi gbàyànjú o. bàbá mi ní ọ wá dàbí pé eléyìí yàtọ̀ o, eléyìí yàtọ̀ o, ọ yàtọ̀ o, bọ́kùnrin bá wu ọmọ wọn a máa wí a sọ pé kọ́ máa dì mọ́, ọkàn ọmọdé yìí ò sí ń bẹ̀, má jẹ́ ń tán ẹ má jẹ́ ń gbójú bí o, má jẹ́ ń gbójú bí o. ìyá mi ní wọ́n mọ̀ bá sọ, ń mọ̀ bá sọ, ẹ̀yin náà kúkú mọ̀ tẹ́ ẹ bí mọ̀ pé kì í sọ̀rọ̀ pọ̀. bàbá mi ní bẹ́ẹ̀ ni mo mọ̀ pé kì í sọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n èyí tó bá sọ pé òun ó ṣe òun náà ní kábàgbà bẹ́ẹ̀ o, nítorí náà ẹ sọ fún wọn kí wọ́n mọ̀ ti gbé ìsanlé lórí wa o. bọ́mọ bá sọ fún mi pé ọ̀tẹ̀ ń lọ́rùn wọn wá lè wá ń gbà náà. pàjáwìrì ó dàbí ẹni pé ọ ń pọ̀ báyìí o, ọ ń pọ̀ báyìí o. ìyá mi ní ká sọ fún wọn kí wọ́n mọ̀ wá mọ́. bàbá mi ní manakai bẹ́ẹ̀ mọ̀ sọ, bẹ́ẹ̀ mọ̀ sọ o, bẹ́ẹ̀ ni mo sọ, ó dìgbà tí n bá tó ọmọ èyí tó máa ń ṣe kí n tó tẹ́wọ́ gbà nǹkan kan bí ti wù ọmọ. ìyá mi ní èyí tí wọ́n ti wá ń ṣe ń kọ́ o. bàbá mi ní wọ́n bá jẹ́ pé ìtàn ti ń ṣe bọ̀ ni o, ọ̀nà ò tí ì jìn o. àwọn méjèèjì wá dákẹ́, wọn sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n mo rí pé inú ń bí ìyá mi gan-an, bó ti ń mú gbá ní máa wò. èmi lọ ta tán, ó dìde, mo jókòó nú odó. ìyá mi kígbe mọ́ mi para pé kí n dìde kó nú odó, ó lé ìwọ ni, ìwọ ni. èmi náà yà á jiyàn, mo rí i pé èyí ọjọ́ tẹ̀ ẹ̀ kan mo yà á dìde tú. ńgbà tí oúnjẹ ṣe tán, bàbá mi ò tí ì ṣe tán àti jẹun, wọ́n bu tèmi fún mi, mo sì jókòó sí ẹnu ọ̀nà yàrá kí n máa jẹun. ìyá mi tún kẹ́ mọ́ mi para kúrò lẹ́nu ọ̀nà, ọmọ pé ìwọ ni, kí ló dé ń ṣe ọ́ lálẹ́ yìí. mo tún yà kúrò lẹ́nu ọ̀nà tú, mo yà bó rí ẹni. bí mo ti jẹun tán mo tún jáde, mo ṣeré lọ. èmi ò sì mọ ibi tí wọ́n fi orí ọ̀rọ̀ àyọ̀ká tì sí mọ́. mo sá mọ̀ pé àyọ̀ká kọ oúnjẹ alẹ́ ọjọ́ náà ọkọ̀ jálẹ̀ kò jẹ́. kò wá pẹ́ sígbà náà ní nǹkan burúkú kan wá ṣẹlẹ̀. ó dùn mí jẹ́ egun, ó dùn mí gan-an. àní wọ́n jí àyọ̀ká gbé. ǹjẹ́ kò yanilẹ́nu pé wọ́n lè jí odidi ọmọbìnrin gbé nílùú tó lọ́ba. kì í ṣe gbọ́mọgbọ́mọ ló gbé, kì í ṣe oníṣègùn. àwọn aráalé ọkọ rẹ̀ àfẹ́sọ́nà, àwọn ní bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wọn ni ìwà àbàjẹ́ yìí ti wá. bẹ́yìn náà sì mọ̀ irú ìwà àbàjẹ́ tí wọ́n wí náà ó ti wà ọjọ́ pẹ́, ọjọ́ ti pẹ́ tó ti wà ní àárín Yorùbá. nítorí pé bọ́kọ bá rí i pé ìyàwó òun tó gbé tóun ò sì lówó púpọ̀ lọ́wọ́, ọgbọ́n tí wọ́n máa dá ni pé kí wọ́n jí ọmọ òun gbé, kí wọ́n máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ̀bẹ̀. ńgbà mí ẹ̀wẹ̀ báná bá rí i pé bàbá àti ìyá ìyàwó òun le púpọ̀, tí wọ́n mọ́jọ́ wá tí bàbá ọ̀fẹ́, tí wọ́n wá bẹ̀bẹ̀ tí yọ ọ́ gbà, ọkọ a máa dárú ọgbọ́n burúkú yìí. ohun tó wá lè fa ti àyọ̀ká yìí o kò yé mi tó ṣá o. bóyá wọ́n ti wá gbọ́ pé inú àyọ̀ká alára gan ò dùn sí ni, àti pé bàbá mi pàápàá ó ti ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ náà. ọjà arúlógún mọ̀ ní àyọ̀ká mọ̀ lọ wò. àṣé àwọn wòǹparí bíi mẹ́jọ kan wọ́n ti lọ dènà dé. àmọ́ bí wọ́n ṣe gbọ́ pé àyọ̀ká ń lọ sọ́jà. bí gbogbo ọ̀rọ̀ náà ti rìn ṣá, ó fi hàn pé ejò lọ́wọ́ nú. àkóbá ni lèkúté ilé, ejò yìí jàgbàdo. àyọ̀ká àti àwọn ọmọge míì ni wọ́n dìjọ́ ń lọ. àfi bí wọ́n ti dé ìdí àgógó kan báyìí lẹ́bàá ọ̀nà
tí àwọn wòǹparí wọ̀nyí sáré bọ́ sí ojú ọ̀nà gíjà. Kí àwọn ọlọ́mọge ó tó mọ tó ṣẹlẹ̀, àwọn géńdé ti náwó gán àyọ̀ká. Eré ni, àwàdà ni, wọ́n ti ń tì lọ́gbọ̀ngbọ̀n lọ. Nígbà wọ́n ṣàkíyèsí pé àwọn ará abọ́ ọkọ̀ àyọ̀ká ni wọ́n hàn yòókù fariwo ta wọ́n pariwo òkè wọ́n hógè. Àwọn ọmọge wọ́n sáré jági ń gbó, wọ́n ń kó bọ́ àwọn ọkùnrin wọ̀nyí. Àwọn ọkùnrin náà kúkú rèé, wọn ò kúkú dúró. Ńgbà tí ọ̀rẹ́ ń dun àwọn géńdé náà ṣá, wọ́n yíjú padà, wọ́n fẹ́ dojú ìjà kọ àwọn ọlọ́mọge. Wéré àwọn ọlọ́mọge àwọn rọ́rí bìrì, wọ́n sì fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n júbẹ̀ ehoro. Báyìí ni o tí wọ́n ṣe o tí wọ́n fi jí àyọ̀ká gbé lọ o. Àwọn ọmọge fi gbé bọ́nu, wọ́n ń ké bọ̀ lábà. Òkìkí kan lọ gbùn, ọkàn lọ gbùn. Wọ́n já àyọ̀ká gbé o, wọ́n já àyọ̀ká gbé o, àárọ̀ kùtùkùtù. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n jí gbé o. Ṣé rí ìgbàgbọ́ ẹsẹ̀ ilẹ̀ tó wí lẹ́ẹ̀kan yìí, àárọ̀ kùtùkùtù ni. Olóko ò tí ì lo oko, olódò ò tí ì lo odò. Ariwo èjì níkẹ́ la kọ́kọ́ gbọ́. Ohùn rẹ̀ lálẹ́ góóróró, ó ń pariwo gbogbo ará àbà láti wá lọ gbàyọ̀ká lẹ̀. Bí bàbá mi ti gbọ́, ó dìde kíá, ó dúró kọ̀mí tí ì bá ṣe. Òun alára kò kú lè mọ wá wọn lọ àbí kọ́ mọ lé wọn lọ. Lọ́ba ké sí Fọlá àti àwọn géńdé mélòó kan. Ó ní kí wọ́n tètè kí wọ́n á mọ wá lọ, kí wọ́n sì gba àyọ̀ká lọ́wọ́ àwọn ará oko náà. Bọ́ bá dìjà kí wọ́n jà. Bí bàbá mi ti ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni baálé ń sọ tiẹ̀ pé òun ò fojú àwọn ará oko náà, òun ò fojú wọn rí mọ̀bù. Ntádé fi tọ̀ wọn ò rí. Àwọn géńdé lọ, ìyá mi tó dòde, wọ́n sì sọ fún pé wọ́n ti jí ọmọ rẹ̀ gbé. Ó fẹ́ ju àgbé lẹ̀, ó jókòó, omi sì lérò lójú rẹ̀. Èmi náà ronú tí mo lè ṣe. Mo fẹ́ràn àyọ̀ká pọ̀, mo sì kórìíra ọkọ rẹ̀ dáàyè kan. Ẹni tó lóun fẹ́ fẹ́ wọn, mo kórìíra rẹ̀ dáàyè kan. Ibi tí mo ti ń ronú, mo ti rántí àbúrò ìyá mi kan tó wà ní Kèrèkú. Wọ́n rántí iṣẹ́ àwọn kòkó ní í ṣe. Ó le púpọ̀, ó lówó, ó sì gbajúmọ̀. Ó fẹ́ràn ìyá mi àtàwọn ọmọ rẹ̀. Mo bá gbéra, ó di Kèrèkú. Ibùsọ̀ 3 péré òun kúkú ni. Bí ẹni ta pẹ́ mo ti débẹ̀. Inú mi wá dùn torí pé kí ni mo bá a. Mo wá kó ẹjọ́, mo rò fún. Ẹnu yà lọ́pọ̀lọpọ̀. Ó ní èyí ni pé àwọn kan tó ń hurú wà bẹ́ẹ̀ láyé òfin yìí. Kí ni wọ́n rò? Wọn ò mọ ẹni tí wọ́n jí gbé ni. Irú àrífín wo lélẹ́yìí? Wọ́n mọ̀ gọ́ o. Ó ń bá mi sọ̀rọ̀ bí àgbàlagbà. Èmi náà wá ń dààmú ní wọ́n mọ̀ ni. Ó ní ó dáa, màá sọ fún ọ pé ará oko ni wọ́n, àti pé bí ajá bá ń sanwó amòjú náà, èyí gan ni ó dá wọn lẹ́kùn. Ó bá ké sí ọmọ ọ̀dọ́ rẹ̀ kan, ó ní kọ́ wọn kòkó tí wọ́n bá gbé wá. Ó lóun fẹ́ dé Ìbàdàn lẹ́sẹ̀ kan lọ́dọ̀ ọ̀rẹ́ òun ọlọ́pàá ní Mọ̀pó. Mo ní kó mú mi lọ, ṣùgbọ́n ó sọ pé kò ní yá. Ojókòó dè, mo ń ronú irú ìyà tó máa jẹ ọkọ àyọ̀ká. Inú mi sì ń dá dùn. Kí aago 12 tó lù, àbúrò ìyá mi Dòkun ti dé tòǹtọ̀ ọlọ́pàá 2. Inú mi dùn. Ó mú àwọn ọlọ́pàá yálé ìrajà rẹ̀. Wọ́n mú ìgò bíà 2. Wọ́n gbé kẹ̀kẹ́ 3. Àwọn ọlọ́pàá gun ọ̀kọ̀ọ̀kan. Dòkun gbé mi lórí tiẹ̀. Gbogbo wa àbọ̀sọ́nà. Ó di àbá olóòṣà nílé ọkọ̀ àyọ̀ká. Ọ̀nà ojúgbó ni, ṣùgbọ́n ó dáa púpọ̀ fún kẹ̀kẹ́ gúngùn. Inú kòkó òun là ń gbà lọ fún ìgbà púpọ̀. Ọ̀nà inú kòkó sì rèé, a máa dá gan ni o, kò sí kòtò, kò sí gegele. Ńgbò kù díẹ̀ ká débẹ̀ àdúró.
wọ́n bi mí bóyá mo mọ ilé ọkọ ìyàwó, mo ní wọn mọ̀. Àwọn ọlọ́pàá ní ilé baálé làwọn kọ́kọ́ máa lọ. Àwọn kọ́kọ́ gba ilé baálé lọ. Baálé ni ó wá mọ́ wọn lọ sílé ọkọ ìyàwó. Bí ọlọ́pàá ti wá bà, àbá dàrú pátápátá. Àwọn ẹlòmíín sá lọ. Baálé pàápàá òun náà ń sojo kíá lójúwe ilé ọkọ ìyàwó. Bí àwọn ọlọ́pàá ti rí, wọ́n kó ìgbà tí bo wèrè pápá. Wọ́n nà dáadáa. Inú mi dùn. Wọ́n ní wéré kíá kó mú ọmọ tó jí gbé kó mú bọ́ síta kíákíá. Wọ́n sì mú Àyọ̀ká jáde. Omi wà lójú rẹ̀, omijé ni ó ń bẹ lójú ẹ̀. Mo sáré mo dì mọ́. Inú rẹ̀ dùn ń wò rí Dòkun àbúrò ìyá wa. Àwọn àgbàlagbà àbà wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀ àwọn ọlọ́pàá pé kí wọ́n má ṣe mú ọkọ ìyàwó lọ. Àwọn ọlọ́pàá takú délẹ̀ o. Ẹ̀wù tó wà lọ́rùn rẹ̀ náà òun náà lọ́wọ́. Dòkun ó fi kẹ̀kẹ́ gbé Àyọ̀ká. Ọlọ́pàá kan fi kẹ̀kẹ́ gbé mi. Wọ́n ní kí ọkọ mọ sáré nsò níwájú ó dé kèrèkú. Àwọn àgbà bíi méjì kan tún ń sáré tẹ̀lé wa. Aré ni gbogbo wọn sáré kèrèkú o. Wọ́n sáré dé kèrèkú ni. Ní kèrèkú ni wọ́n ti wá jókòó tí wọ́n ń béèrè lọ́wọ́ ọkọ ìyàwó ohun tó sún débi kọ́ mọ́ jíyàwó gbé. Ọlọ́pàá kan dáhùn ní, ṣé ìwọ ló fẹ́ ọmọ ìsọ́nà? Ọkọ dáhùn ní, èmi ni o. Ọlọ́pàá tún gbé, ǹjẹ́ o ti sọ fún àwọn òbí rẹ̀ pé o fẹ́ gbéyàwó rẹ̀? Ọkọ ní, n ò sọ fún wọn o. Ọlọ́pàá ní, ṣé wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ ni àbí báwo? Ọkọ ní, wọn ò fẹ́ gbà o. Ọlọ́pàá tún wá tẹ̀wájú ní, ó béèrè ní, ǹjẹ́ o ti san gbogbo owó orí rẹ̀ tán pátápátá? Ọkọ tún dáhùn ní, n ò tí ì sanwó orí tán o. Nígbà tó sọ báyìí, ọlọ́pàá kejì ọkọ̀ ha ó sì tún fẹ́ gbá ọkọ̀ létí. Ṣùgbọ́n ọlọ́pàá àkọ́kọ́ òun kò filẹ̀ wípé ìyá rẹ̀ yòókù ó dinú àtìmọ́ nìbàdàn. Wọ́n ní kí wọ́n dá Àyọ̀ká padà sí yaba wa kí ọkọ rẹ̀ sì lọ sùn àtìmọ́ nìbàdàn. Àwọn àgbà tí wọ́n sáré tẹ̀lé wa láti olóòṣà wọ́n pe Dòkun àtàwọn ọlọ́pàá tẹ̀, ṣùgbọ́n dàbí ẹni pé ọ̀rọ̀ wọn wọ̀. Dòkun tó fi kẹ̀kẹ́ gbé Àyọ̀ká. Ọlọ́pàá kan ó gbé mi náà ó di lábọ̀dé. Ọlọ́pàá kejì ó dúró ti ọkọ Àyọ̀ká ní kèrèkú. Bá a ti wọ lábọ̀dé, ariwo ta àwọn èèyàn hógè. Àwọn ọmọdé sì gbá tẹ̀lé wa. Wọ́n ń pariwo yígbé Àyọ̀ká padà dé. Ẹnu ya gbogbo aráalé láti rí Àyọ̀ká tó ń tọlọ́pàá lẹ́yìn. Àṣé wọ́n ti ń wá mi kí látàárọ̀ tẹ́lẹ̀. Wọ́n wá rí i pé èmi mo lọ ṣòfófó fún Dòkun. Kíá Àyọ̀ká ti wọlé lọ. Inú bàbá mi dùn gan, ṣùgbọ́n ó hàn lójú ìyá mi pé ọ̀rọ̀ yóò dùn mọ́ nínú tààràtà. Dòkun kó ẹjọ́, ó rò fún wọn. Ó sọ fún wọn pé ọwọ́ ti ba ọkọ Àyọ̀ká àti pé àwọn ọlọ́pàá wọn máa kọlọgbọ́n díẹ̀. Oòrùn ó ti fẹ́ẹ̀ tẹnu bọ̀kú báyìí. Wọ́n ní kí ọlọ́pàá dúró jẹun ọkọ̀. Ó ní àwọn ti jẹun ní kèrèkú. Bàbá mi fún ọlọ́pàá lówó kan. Wọ́n ní àlejò rẹ̀ nu n ò mọ iye owó náà. Ọlọ́pàá dúpẹ́. Dòkun sọ fún bàbá mi pé bẹ́nikẹ́ni bá yọ Àyọ̀ká lẹ́nu kí wọ́n jẹ́ kóun gbọ́. Ìyá mi pé Dòkun sẹ́yìn, mo sì ń gbọ́ ohun tí wọ́n yọ sọ. Ìyá mi ń sọ pé kí Dòkun dákun kó má ṣe jẹ́ kí wọ́n àwọn ọlọ́pàá kí wọ́n fìyà jẹ ọkọ Àyọ̀ká púpọ̀ o torí ọjọ́ iwájú o. Wọ́n ní bóyá náà ni ó tún fẹ́ o. Wọ́n sá kí wọn lọ àtọlọ́pàá àti Dòkun. Bí wọ́n ti wá lọ tán o, ìyá mi bẹ̀rẹ̀ sí bá mi wí. Ó ní ó yẹ kí n lè sọ fún wọn kí n tó kọrí sí kèrèkú. Bàbá mi náà sọ bẹ́ẹ̀.
ṣùgbọ́n àwọn ará àbà tó wà ń bẹ̀ sọ pé ohun tí mo ṣe dáa gan-an ni wọ́n lọ dáa púpọ̀ inú wọn sì wá dùn pé àwọn ará àbà míì gbogbo yóò máa fi ọ̀wọ̀ wọ àbà wa lábọ̀dé bẹ́ẹ̀ ni irú àrífín bẹ́ẹ̀ kò sì ní ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú mọ́ kò ní ṣẹlẹ̀ mọ́. mo wọ́n pé àwọn ọmọkùnrin tó lé àwọn Ajao gbé lọ láàárọ̀ mo gbọ́ pé wọn ò lè ṣe nǹkan kan. àwọn kan sọ pé wọ́n kàn gba owó àti sìgá ní ẹ bá padà ń tiẹ̀ àwọn tá a rán lọ́nu o. àtúgbọ́rọ̀ yìí pé lọ́jọ́ kejì làwọn ọlọ́pàá tó fi ọkọ̀ Àyọ̀ká lẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn rẹ̀ ti lọ san ọ̀pọ̀lọpọ̀ obì. Àyọ̀ká wá dúpẹ́ pòpò lọ́wọ́ mi ó dúpẹ́ gidigidi lọ́wọ́ mi pàápàá jùlọ ń gbọ́ pé èmi mo ṣe ètò gbígbà sílẹ̀ ọ̀hún. Hello my people, now maybe Aroyeoba. If you are not subscribed to my YouTube channel AGBAWABURA, you are wrong. Make you do so now. Thank you.